Àwọn ọ̀rọ̀ tó fi pípè jọ ara wọn ṣùgbọ́n tí ó ní ìtumọ̀ tó yàtọ̀. Irú, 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 remí, irú, irú, remí, irú. A máa ń fi eléyìí se oúnjẹ ní ilẹ̀ Yorùbá. Ìrù, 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 dòdò, ìrù, ìrù, dòdò, ìrù. Eléyìí máa ń wà ní ìdí àwọn ẹranko tí olóyìnbó á pè ní tail. Ẹ ṣé púpọ̀ tí ẹ̀ ń wò wá. Ẹ ṣé púpọ̀.